ire ni wọ́n fi gbọ́ o ire etí mi, ire ni wọ́n fi gbọ́ o ire etí mi ọ̀tún, ire ni wọ́n fi gbọ́ o ire etí àlàáfíà, ire ni wọ́n fi gbọ́ o ire etí mi, ire ni wọ́n fi gbọ́ o ire etí mi méjèèjì, ire ni wọ́n fi gbọ́ o ire etí mi méjèèjì. Lágbára Elédùmarè ire ni máa fi gbọ́. Tó bá wù ẹ́ kó o máa wí tẹ̀ tẹ̀lé mi, ire ni mo máa fi gbọ́ lórí ọmọ mi, ire ni mo máa fi gbọ́ lórí ọkọ mi, ire ni mo máa fi gbọ́ lórí ara mi. Mi ò ní gbọ́ròyìn ìbànújẹ́, mi ò ní gbọ́ròyìn ọ̀fọ̀, mi ò ní gbọ́ròyìn ẹkún. Ìròyìn tí abiyamọ ń gbọ́ tó ń gbàgbé gèlè, tó ń gbàgbé fìlà, tó ń sáré jáde ní òwò, mi ò ní fi etí mi gbọ́. Ire létí mi ò mọ̀ gbọ́. Bí a ti ń ṣílẹ̀kùn ọjọ́ òní tí Olódùmarè ọba tó dá mi, tó dá etí mọ́ mi, lágbára Ọlọ́run bó ti ń ṣílẹ̀kùn ọjọ́ òní, ire ni màá máa fi etí mi gbọ́ o. Etí mi ò ní di fún ọ̀rọ̀ ire. Nígbà tí wọ́n bá máa pè mí fún àgbéga, màá fi etí mi gbọ́. Nígbà tí wọ́n bá máa pè mí fún ìtẹ̀síwájú, màá fi etí mi gbọ́ fún ara mi. Etí olubi ò ní gbọ́. Kí ni wọ́n pè ní etí? Ohun tí Adẹ́dà dá sí agbárí, ọ̀kan wà lọ́tún, ọ̀kan wà lósì. Bó ti jì tó, Adẹ́dà ló yé. Olódùmarè ló mọ èrèdí rẹ̀ tó fi fún wa ní etí láti máa fi gbọ́rọ̀. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ, ọ̀rọ̀ kí lọ́mọ elétí jẹ, ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ, ọ̀rọ̀. Irú ọ̀rọ̀ wo ló ń fetí ẹ̀ gbọ́? Ṣé ọ̀rọ̀ ìtẹ̀síwájú ló ń fetí ẹ̀ gbọ́ ni? Ṣé ọ̀rọ̀ ìbàjẹ́ ló ń fetí ẹ̀ gbọ́ ni? Ṣé ọ̀rọ̀ ìbíniṣubú ló ń fi etí ẹ̀ gbọ́ ni? Àbí ọ̀rọ̀ tó tako ẹlẹ́dàá rẹ̀? Lọ ro àwọn nǹkan tó ń fetí ẹ̀ gbọ́ lénìí. Jókòó, ronú wò, ro ọ̀rọ̀ tí ò ń fi etí ẹ̀ gbọ́. Ẹlòmíràn ó ń rí àkóbá látara ọ̀rọ̀ tí etí rẹ̀ tó ń gbọ́. Ẹlòmíì sì ń rí ìtẹ̀síwájú láti ara ọ̀rọ̀ tí etí rẹ̀ tó ń gbọ́. Ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, mo gbà ọ́ níyànjú. Tó o bá ti rẹ́ni tó jókòó tì ọ́, tó fẹ́ máa ba ayé aláyé jẹ́, tó fẹ́ máa sọ̀rọ̀ ọlọ́rọ̀, bá mi wí fún wípé ire létí rẹ̀ fẹ́ gbọ́. Ire ni kó o jẹ́ kétí tiẹ̀ ó máa gbọ́. Ire létí tèmi ò mọ̀ gbọ́ o. Èyí ń kọ́. Ayọ̀ Bánkálé Ewébíyì lórúkọ mi o.